ẹ kú ojúmọ́ níbi tí ẹ bá ti ń wò wá ibi tá a bá ti jọ ń wòra wa. Akíkanjú ọmọ yín náà rèé ti ṣe bí akọni JCMC Ayọ̀dèjì Sodiq Ọlálékan lèmi ń jẹ́ ọmọ wọn ní pọnrin pọ́dọ̀ ọkọ̀ gbogbo òlú ńlá ẹni àsìmọ́ sọ pé bí ìlú bá tó lè tó ju China lọ lágbàáyé ìlú dáàdì títí tèmi lọ́gá gbogbo wọn. Mo sọ fún yín nígbà kan mo ní láwọn ìgbà kan láwọn ẹ̀kọ́ kan báyìí màá máa mú àwọn youngsters àwọn àtàwọn ògbóǹtarìgì ṣùgbọ́n iṣẹ́ tá a kọ́kọ́ fẹ́ ṣe pẹ̀lú ètò àìtẹ́tísí yìí ni pé we just want to see how we can promote upcoming artists because I see, to me, service to humanity is the best work of life. This is another guy beside me. Bọ̀bọ́ yìí máa fún yín jẹ tán láàárọ̀ yìí á fún yín jẹ tán ẹ máa ẹ̀yin ẹ wò ó máa já yín sí gangan. Ok jẹ́ káwọn ará ilé kọ́kọ́ mọ̀ fún wa níbí báyìí náà jẹ́ ká kọ́kọ́ mọ̀ fún wa ní jẹ́ ká kọ́kọ́ mọ̀. Hello, good morning. Chiboy Black Day building. Orúkọ tèmi ni Ọlárewájú Yusuf. I'm from Kwara State, Ìlọ́ta. Ok ó yá kọ́kọ́ já àwọn èèyàn sí kọ́kọ́ já wọn sí Yes, kí ló ṣàlà yàtọ̀ sí mi àtìsí apanigboro tán máa ń rap ṣùgbọ́n jargons tí mo ń kọ làwọn tèmi listen to wọ́n sọ pé orin mi ò dùn pé kó wúlò bíi ti rag but tó bá dé inú street ó ṣì inú ilẹ̀ tó tutù we making money differently ìyẹn bíi ti nice yes I'm waving to the top that means me I'm coming through ẹ ti gbọ́ ṣọ́ọ̀kì ẹ ti gbọ́ bọ̀bọ̀ ẹ ti gbọ́ orí adab pepper ten gbàgbé latest no be pamukutu I dey hustle on my way you dey hustle on your way rap is balling in my stomach now I'm ready to throw away wọ́n sọ pé Black Day mọ̀ way wọ́n tún ní kò lè kàwé ìyẹn kọ́ la fẹ́ jẹ mo ṣì ń gbowó mi yóò máa nà way. Mo fẹ́ kó flow da ok ṣẹ́rí bàbá yẹn mo mi ṣẹ́rí tẹ́lẹ̀ máa fẹ́ gbé artist wa mi ń fẹ́ jẹ́ kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀ because mo kàn pé láàárọ̀ yìí náà ni mo ní Black Day mo fẹ́ ká kó wá ṣe nǹkan kan fáwọn èèyàn because ẹ ti ráwọn show wa tó ń bọ̀ wá lọ́nà ẹ máa bóun náà pàdé ń bẹ̀ live and direct ọ̀rẹ́ mi àtàtà JCMC olórúkọ mi ẹ kú ètò wàràfà náà mọ̀kánà àlèyà àwọn èèyàn tí ń wò wá Bami Aremi Azan àwọn náà ń wò wá live and direct Ọdúnmọ́sù Adégbóyèga àwọn náà wà pẹ̀lú wa àwọn tiẹ̀ love nǹkan tá à ń ṣe yẹn Bami Adérẹ̀mí Emmanuel àwọn náà wà pẹ̀lú wa ok Black Day báwo ló ṣe bẹ̀rẹ̀ gangan. Mo bẹ̀rẹ̀ ní secondary school. Àti secondary school ló ti bẹ̀rẹ̀. Àti secondary school junior secondary school community senior grammar school ní Surulere. Surulere wà ń bí báyìí. Yes òun ni mo lọ. ok so ẹ mọ̀ bí ká máa fi tébùlù lù ká máa fi desk lù òun náà ni mo fi bẹ̀rẹ̀ but àwọn tèmi máa ń push effort lórí mi gan pé kí máa try láti máa push effort dáadáa kí máa release track. Black Day gbogbo àwọn track tó ń release nígbà yẹn aláwọn èèyàn fẹ́ gbọ́ ẹ wọ́n fẹ́ gbọ́ ẹ jẹ́ káwọn èèyàn filẹ̀ jẹ́ kán filẹ̀. ok tó bá jẹ́ tó ti lámbà ni a máa fún yín lámbà back to back ok a tún máa sọ kíní kan pé ìsọ̀rọ̀ owó mà láyé sọ ọ̀rọ̀ kúrò láṣọ sọ ọ̀rọ̀ lọ́wọ́ lọ́ta sọ ní industry Black Day mà lọ sọ flows mi na non stop career mi ní bus stop gúgúrú na popcorn Real Madrid na top club long race na marathon I na my mentor overdose na drug ones if you rape na jail ones shakiti na bobo pregnant woman don born tí no be 7up NSC no be ghost pop o ṣàmọ̀ tí Black Day bá ń drop close àwọn tèmi filẹ̀ nínú street ṣùgbọ́n àwọn sexy lady gan wọ́n fẹ́ lámi bíi ti sweet JCMC ọlọ́run wọ́n fẹ́ lámi bíi street àwọn girls àwọn boys wọ́n fẹ́ jẹ mí biscuit freestyle ni mo ń ṣe ń bí wò ó no be Josie skit tó bá jẹ́ kí n fún ẹ jẹ máa fún ẹ jẹ back to back wájú lè mi lọ ọlọ́run gbọ́ àwọn onígbò back ṣáà ti rí ìtẹ́tí sí Black Day ló ń rap níbí báyìí as you can see èmi dúdú ni mi ò pupa bí Nutri-C gbàgbé òṣì àwa la drop o can see Black Day. alright ṣe rí àwọn èèyàn pọ̀ nílẹ̀ yìí tí wọ́n ń ṣerú àwọn ṣe báyìí ṣùgbọ́n tá a bá ń rá àwọn èèyàn ẹ wò nǹkan tá a lè ṣe náà ni pé ká ran ara wa lọ́wọ́ ṣe rí èmi máa ń rí kinní kan ẹ má jẹ́ kó dìgbà tó jẹ́ pé àwọn èèyàn bá máa tọrọ oúnjẹ lọ́wọ́ yín kó tó di pé ẹ máa help wọn ẹ má jẹ́ kó dìgbà tó bá jẹ́ pé àwọn èèyàn wà máa sọ pé dádì ẹ jọ̀ọ́ èmi náà mo lè kọrin mo lè ṣe kinní kan wọ́n tó di pé máa anáwọn èèyàn nílẹ̀ yìí tí wọ́n lè help àwọn èèyàn dáadáa of course ẹ jọ torí ìtọ́lọ́run gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò wá tẹ́ wáyé pé wò wípé ẹ lè ran bọ̀bọ̀ yìí lọ́wọ́ at least ó ti ṣe track bíi track mélòó ló ti ṣe. yes mo ti drop track bíi mẹ́ta first round mo kọ́kọ́ drop swagger ok so ẹlẹ́kejì tí mo drop street my street fọ́nrán street ni mo kàn fi kọ́ so ẹlẹ́kẹta tó wà ní board lọ́wọ́lọ́wọ́ báyìí faith retí. ok ó yá fún wa jẹ ní the first one tó kọ́kọ́ ṣe. inú faith nínú swagger yẹn ibẹ̀ ni mo ti sọ pé
all the boys in the club ẹ pariwo swagger táwọn promoter ṣe sanwó màá sanwó má ga bá ṣe pop champion ẹnẹsí mo wé nínú club ni mo voice jáde bí ọjà tó kó jáde nínú shop olóṣù méjì mẹ́ta mo gbé ọ̀ra ẹ̀bí mi kọ́ ni mo spend náírà dọ́là wò ọlọ́run ló kọ́ Lamborghini tí mo gbé wá síbi kọ́ ni màá gbé lọ jíwàgùn tá ṣẹ̀ṣẹ̀ ṣáwò la máa fi ṣayé lọ from Naija to Malaysia chi àwọn aṣayé pa ó ṣàmọ̀ JCMC àwọn náwó pa máa gọṣẹ́ yẹn tàbí máa fún mi díẹ̀ nínú èwo nìyẹn nínú swagger nìyẹn fún yín okay so nínú my street nínú my street yẹn mo kàn fi ṣe bí dance off àwọn street mi pé like Adeyemi boys o nínú sàmọ orílẹ̀ bọ̀ street level ní agbélọ street level kò ń ṣe pop but nínú faith tó ń lọ lọ́wọ́lọ́wọ́ táwọn èèyàn ń gbọ́n sí ibẹ̀ mo ti sọ pé anything they like jẹ́ kó máa fẹ́nu wọn sọ ẹ fi wọn sílẹ̀ àwọn aláyẹ̀ ẹnu sọ dem go talk about my rich the way they talk about my poor all I know is one day I go reach the top I don't care what they say fear their behave mama tell me Black D no pain no gain that's why I hustle on my lane struggle on my lane cause I believe one day I go reach the place cause Oshamo mo wá sọ níbi verse 2 yẹn pé I'm waiting for you haters ẹ sáré wá kẹ́ wá jẹ́ yín hey you want to fall me Ọlọ́run gbọ́ wọn tí bí yín tó bá jẹ́ ti kára àìsú ẹ̀ mú jẹ lè máa fẹ́yìn tó bá dẹ̀ jẹ́ ti kádágò bẹ́lẹ̀ máa fọ́gò lórí yín the more you see progress bẹ́ẹ̀ náà haters ẹ̀ máa ya pia ṣùgbọ́n mi ni mo ń midfield wọn bí Steven Napier jẹ́ kó máa sọ̀rọ̀ mi káyè tèmi jẹ́ máa super Tinubu bí ìyá wọn sọ fún wọn kọ́mọ̀ ta pìàpìà Black D jọ o ìwọ ló ń sọ o anywhere tá a bá gbọ́ wíwọ̀ ìwọ ló ń gbọ́ o ẹ ṣe adúpẹ́ ẹ̀yin aláyẹnu sọ ṣe bá nu lẹ bèrè fún ẹ lọ gbá ní Play Store ṣáàmù. Oh my God, this guy is really busting my brain right here. Ó sọ pé àṣé àánú náà sọ wípé kàn lọ download ẹ̀ ní Play Store. All right, you know ṣẹ́rí èmi òun láìkí máa gbé ṣá ẹ máa rọ́mọ kan náà tí mo gbé wá ń gbà yẹn àti Madam Yemi Ajide Ọláyínká tí wọ́n help tó di pé à ń play orin ẹ̀ lórí rédíò. We are freelancer broadcasters. Táwa bá rí àwọn èèyàn tó yẹ pé wọ́n ń gbìyànjú inú títí wá máa ń dùn káwa máa ràn wọ́n lọ́wọ́. We don't collect money from them but tí ẹ̀yin bá lè ràn wọ́n lọ́wọ́ ẹ mọ̀ táwo bá gbá onígbọ̀wọ́ òun láwo ṣe ní tẹ́ láwo ṣe ní ya o àìfàìgbá onígbọ̀wọ́ láwo ṣe máa ń tẹ́ láwo ṣe máa ń ya èmi náà ti fẹ́ máa rap yẹn. all right ẹ wò tẹ́ bá lè ràn wá lọ́wọ́ àwọn èèyàn ń wò àwọn èèyàn pàtàkì Bami Ọ̀túnba Àwòfẹ́ Babalọlá Afọláyan bàbá àgbónà so àìlè òyìnbá yẹn 1 million Lob Ọláníyì Ọláòṣèbìkan Lobo no one all the way from Fàájì 106.5 FM irú àwọn tó máa help náà lélẹ̀ yìí o Lob máa help yàn Ọlọ́run tó bá mú orin fún Lob tó yẹ pé ó wá sọ kò bá kankan dé o Lob máa play bí ìgbà ìpín òun ló ní artist yẹn MC Malam Danlami àwọn náà ń wò wá Nathaniel Adéyanjú àwọn ń wò wá láti ìlú Ògbómọ̀ṣọ́ Ọmọyẹmí Eyín Owó God bless you. Okay, báwo ló ṣe máa ń rórin kọ gbogbo báwo ló yẹn ń rórin kọ. ẹ ṣe rí nǹkan tó wà mẹ́rin gan ni pé God talent ni ẹni tọ́nà bá ti fún ní talent tẹ bá béèrè pé báwo ló ṣe ń rórin kọ kò lè yé òun náà. tí mo jí láàárọ̀ yìí sìn tó bá ní pé àwọn flows ló bá mi jí mo lè kọ. ok àwọn flow ló bẹ jí jẹ́ káwọn èèyàn mọ̀ jẹ́ kan sáré fún wọn jẹ sáré fún wọn. ok irú ẹni ìsìn ìwọ tí mo ké level wọn máa fẹ́ gbé mi wá màá dẹ̀ fẹ́ sọ̀rọ̀ nípa bó ṣe ń lọ bí mo ṣe bẹ̀rẹ̀ everything inú flow yẹn ni wọ́n á jí mo á òkè kí ni mo lè reason mo lè fi fọ̀ mo á òkè kí n sọ pé since when I started from the street I don't dey believe in my hustle pastor tó fẹ́ gbàdúrà fún wèrè ọlọ́run kò ní sùn torí ẹ̀ mo ṣe tẹpá mọ́sùn mi dáadáa kí n tó sùn kó tó di pa àwọn bitches yẹn tó máa pè mí mugun but ó ṣàmọ̀ olúwa ló bless mi ó ṣàmọ̀ olúwa ló bless mi èmi drop flows àwọn tèmi wọ́n dẹ̀ jó sí àwọn tó mọ swag tó mọ gbẹ tó mọ line tó mọ fm wọ́n gbọ́ ìtẹ́tí sí àwọn àṣẹ tí wọ́n gbọ́ ló máa sọ pé wo ló ń gbọ́ yìí wọ́n ní fẹ́ wò. God bless you, God bless you, God bless you. This is another one from Black D. Black D tún já wa sí ló tún já wa tán wípé lórí ìtẹ́tí sí iye bó ṣe ń lọ nìyẹn. Ẹ wò ó ẹ lè má lè fún Black D lówó ẹ lè má lè fún láṣọ ẹ lè má lè fún ní kankan but bóyá the first help tẹ́ kàn lè ṣe fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wètò yìí ẹ kàn bá wa share just click on the share button ìyẹn náà ara pé ẹ help ẹ ní àmì èèyàn tó máa wò tó máa like ẹ because Yẹmí Àjídé Ọláyínká máa ń sọ kinní kan fáwọn ó máa ní pé ẹni tí wọ́n bá lè ràn lọ́wọ́ òun náà lẹ́ni kejì ẹ o kò ràn wọ́n lọ́wọ́ ni èmi ti volunteer ara mi láti máa gbé Black D káàkiri gbogbo ibi tí mo bá ń lọ láti máa carry her along is a volunteer task bọ̀ ẹ bá mọ̀ pé èmi náà alátàrà gólé èmi náà ṣe ń bá kiri o èmi náà ṣe ń ra ọ̀ra ṣẹ̀ṣọ́ Ọlọ́run ọba ni pé kọ́lọ́run ọba kó ṣàánú mi o
tọ́lọ́ bá dẹ̀ lè ṣàánú mi gan èmi náà máa ṣàánú àwọn èèyàn mo ti ń rà player nínú ẹ̀ ó dà pé inú ẹ̀jẹ̀ ló máa ń wà inú ẹ̀jẹ̀ ó ti bá àwọn ó ti ń bára àwọn náà nìyẹn alright ṣẹ́rí tẹ bá lè help wa tí bá kàn lè rí volunteer bíi méjì mo promise yín track mẹ́tẹ̀ẹ̀ta tí Black D ti ṣe yẹn at least okay let me just say 2 tracks tó ti ṣe yẹn màá promote ẹ̀ nílùú Èkó bí báyìí màá dẹ̀ bọ́gà mi sọ wípé ọ̀gá madam àwa ọmọ báyìí máa ń gbé madam ẹjọ́ torí tọ́lọ́run àwọn ọmọ yìí òun náà ń kọrin kíní kan tí madam bá dẹ̀ ti gbọ́ tán dẹ̀ rí i pé this guy is made of stuff ẹ gbàgbẹ́ madam náà máa promote ẹ̀ bọ̀ ẹ mọ̀ pé ẹnu òfìfo kò kí ń dún kò kí ń ró yànmùyànmù ẹ wo ẹ bá jẹ́ kó dá ipa àwọn fọ́ papọ̀ lọ́pọ̀lọpọ̀ ẹjọ́ Black D tó fún wọn jẹ because nǹkan tẹ́ ẹ máa fẹ́ kó lórí èèyàn gbọ́dọ̀ mọ̀ pé ó yà sáré fún wọn jẹ. ok mo tún máa sọ flow kan pé orílẹ̀-èdè máa tú títí tó fi dé Yánàbà tó bá jẹ́ ti rap 247 èmi wà stand by orin lèmi fi ń jẹun ṣe bẹ́ẹ̀ yìí ní jàgbà láti rọ́bù ìbámu ẹ̀kọ́ káwọ́ sókè kò gbà they say my flow is going high now mo ti never tó bá jẹ́ ní street level ọlọ́run mo ti higher tó bá jẹ́ kí n gòkè gan ọlọ́run mi ò ní gun ládà ṣùgbọ́n anything you talk about me ìyẹn bádà èmi ni mo wá street wọ́n máa ń pè mí Black D bá mi wá sexy lady ó ṣàmọ̀ kò má tà tó bá jẹ́ kí n drop kí n flow lórí instrumental wo mi ò kí n ṣàjẹrẹ bọ́tà o àbí àjẹ bọ́tà má gọṣẹ́ yẹn ọmọ bọ́tà tó bá jẹ́ kí n jẹ bread ọmọ mo tún máa lo bọ́tà anything you talk about me sef kò dẹ̀ matter o lè bá Black D ṣọ̀tẹ̀ àti James CMC because I dàbí water oh yeah. alright Bami Túndé Dramendra àwọn ń wò wá live and direct Bami Sọjí Adétókun àwọn ń wò wá láti Bond FM Bami Taofik Lawal àti orílẹ̀-ègbọ̀mú building material market làwọn ti ń wò wá àwọn èèyàn Tàlájì Sàráfà àwọn èèyàn ti Bọ́lá Sáà nìyẹn www.bolasab.ng àwọn ti èèyàn ti tí wọn nìyẹn God bless you sir. Sherry máa ń sọ kínní kan gbogbo àwọn Lámìdé tẹ́ rí yẹn àánú náà rí gbà ọ́ tí àwọn ọmọ yìí náà bá tún rà àánú gbà ẹ gbà gbogbo yìí ṣẹlẹ̀ ẹ mọ iye àwọn èèyàn tí Ọlámìdé ti jẹ́ mẹ́ńtọ̀ fún báyìí ẹ mọ iye àwọn èèyàn tó jẹ́ pé àwọn náà ti ń wo wípé Ọlámìdé tí ó máa ń ṣe Ọlámìdé ni àwọn ò bá ti máa dìde táwọn dé yìí ẹ kọ́kọ́ wo YBNL Nation lásán ẹ wo iye àwọn artist tí YBNL Nation ti gbé jáde at least drastically this guy is reducing the level or the rate of unemployment entertainment gan náà ń sọ lọ́wọ́ yìí o ẹ gbà gbogbo ìṣẹ̀lẹ̀ because àwọn guys yìí táwa bá embrace wọn because nǹkan tí mi kàn máa ń rí lára wọn pé tí wọ́n á fi embrace wọn ni pé our indigenous language they are promoting our language ẹ wo rí bọ̀bọ̀ ẹ̀ látẹ̀kàn òyìnbó mélòó ló gan ló ń sọ gan bọ̀ ẹ wo Yorùbá wọn àwọn gbáǹkọ́bí àwọn punchline yẹn ẹ wo ó nágbára gan ọ̀bọ̀ ẹ̀ gan dẹ̀ dope you know ó ti fún wa jẹ ẹ wo ó má rẹ̀ pé mo tún fọ̀ pa pọ̀lọpọ̀lọpọ̀ jù Black D kákàn tiẹ̀ ní pé mo á pè sóde ìgbéyàwó ń sìn wọ́n á Black D o ẹ̀ kọ́ ìfọ̀ àwọn onígbéyàwó ó yá kárí kọrin fún bí hip hop àbí anything tó akàn ó kàn pé sí wedding sí pé ó yẹ pé o àti fẹ́ ṣe wedding JCMC àti ìyàwó ẹ̀ àwa à ń ṣe ìgbéyàwó bá ti wà lóde ìgbéyàwó ó yá kọrin ìgbéyàwó fún wa. Happy marriage life, yeah. Happy marriage life, yeah. We thank God that we still alive, yeah. Happy marriage life, Osham. Happy marriage life, yeah. Happy marriage life, yeah. We thank God that we still alive. We spend money, we go spend dough. All the sexy lady, oh yeah, go you ole. We go give you money, we go give you ile. Kilo fair baby girl, show lole iwe. Yeah, we started. Yeah, we drive the bike. All the sexy lady now and then they come inside. What's play Black D? Game is not over. I go buy you the house, buy you Range Rover. Happy marriage life. I swear to God, happy marriage life. Hey, sexy lady, happy marriage life. Yeah, we thank God that we still alive. Oh, happy marriage life. Shamo, happy marriage life. Hey, Shamo, happy marriage life. Hey. Happy marriage life, yeah, we thank God that we still alive. Oh, bẹ̀bẹ̀ ṣì ń lọ náà ni. Alright, can you just see that? Ṣẹ́rí most àwọn nǹkan tá à ń ṣe láàárọ̀ yìí mi sọ fún Black D tẹ́lẹ̀ mo kàn wó pé èní yìí ẹ mọ̀ tí èèyàn bá yin jíǹgbà mi èèyàn kàn máa wọ pé òkè gan lèèyàn tiẹ̀ lè ṣe inú ayé ẹ gbàgbé pa àwọn èèyàn tàn tí èèyàn ara wa èèyàn wá ó yọ kí èèyàn máa jíjọ kankan wọ pé òkè èèyàn mélòó gan ni mo ti ràn lọ́wọ́ látijọ́ tọ́lọ́wọ́n bá ti dá mi. Ṣẹ́rí mímọ̀ ṣe ẹ̀dá kọ́ o kò sí ẹ̀dá kankan tó lè dálé ayé gbé kò sí ẹ̀dá kankan tó lè dálé ayé ṣe ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé
àwọn èèyàn gbogbo táwọn bá ń rí àánú gbà lọ́dọ̀ àwọn èèyàn kan ẹ jẹ́ káwa náà máa wò ó wípé báwo làwa náà ṣe lè jẹ́ àánú fún àwọn èèyàn kan táwọn èèyàn náà ò rí àánú gbà lára wa. ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n, ayé ò lọ bí òréré tí ẹ rí, a lè sọ pé yóò pẹ́ kó yá, a lè sọ pé yóò yá kó pẹ́, ṣùgbọ́n k'Ọlọ́run Ọba kó jẹ́ ká dàgbà ká dògbó ká fọwọ́ pawú ká fèrè ìjòbì. ṣùgbọ́n bàbá ṣe máa ń gbàdúrà wípé ká fẹ́ pé afẹ́ pé yẹn òun ṣe wípé Gbénga Adébóyè sọ̀rọ̀ kan ó ní pé èèyàn tó bá pẹ́ láyé kí láǹfààní èèyàn tó pẹ́ láyé tí ò lẹ́dìí rẹ̀ rà ní. wọ́n ní Yorùbá náà dẹ̀ máa ń sọ ọ́ wípé báwo náà yìí máa ń sọ òwe yẹn gan-an, wọ́n máa ń ní pé ká dàgbà ká dògbó wípé ká ṣe dáadáa fáwọn èèyàn àmì ká má pẹ́ láyé ká ṣe dáadáa fáwọn èèyàn ó sàn ju ká pẹ́ láyé káwọn èèyàn ká máa jẹ́ aláburú fún wọn lọ ni. mo ti gbàgbé òwe yẹn wọ́n sọ kìnnì kan láìlẹ́dìí rẹ̀ rà ní. wẹ́ bó ṣe lọ náà nìyẹn ṣá. Bami Uche Uncle Ben Olúṣọlá Honorable Adébáyọ̀ Otóyè Ọlárẹ̀wájú Ọmọọlá Black D ṣé kí ló tún wà nílẹ̀ tó lè tún sáré fún wa jẹ because torí àwọn èèyàn máa ń ṣe wètò yìí létà ó máa ìbò wá gan. Gbẹ̀dú wà lẹ̀ gan. ókè ó yá sáré fún wa jẹ o. kí ló jẹ́ wà lẹ̀ gan. ó yá sáré fún wa jẹ àwọn èèyàn wọ̀. Gbẹ̀dú wà lẹ̀ everything wà lẹ̀ a máa fún igbọn back to back. Surulere la wà Orílẹ̀ la wà chilling right here with MC Tẹ̀síwájú 30C gbogbo ẹ̀ on 30C ni wà á máa 30C mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan pé we are like water ó lè bá aṣọ ta and anything you talk about JCMC kò matter má ló máa rò pé níbi industry gbóná lọ́wọ́ bá àwọn agbóhùn rẹ̀ tí láti gbóná ibi rẹ̀ mo ti sọ pé gbogbo nǹkan tó bá ní bẹ̀rẹ̀ náà ló máa ní ending èèyàn bíi Fẹlá Aníkúlápó lọ́pẹ̀lẹ̀ jẹ́ndì Black D sharp guy èmi jẹ̀mú trending èmi ológore bàbá kógo mi náà máa shine I drop few flows on the beat èmi ò kí n kéwì wọ́n ní pé mo shine fi shoot up punish pẹ̀lú kiwi àwọn fans ti concentrate lọ́wọ́ you wan feel me cause when it come to rap Black D I'm a legendary I no dey drop flow lásán mi ò kí n pọ́n àwa wí ètò sínú aláì ọlọ́gbìn ọgbà àwọn track mi àṣẹ ẹja ẹ̀yin kéré sí wa mẹ́n nígbà tí mo bẹ̀rẹ̀ rap wọ́n ní mo lè make it man I started from the street I started from the ghetto wọ́n ti rò mí pé wọ́n sọ pé mi ò lè lọ́ra mọ́tò Ọlọ́run but anything dey take over mi màá lówó láyé mi àwọn fans mi gan máa rẹ̀ rí mi wọ́n máa yà mí ní fọ́tò àwọn tó dey bless mi náà èmi gan máa ṣe kí ni màá bless wọn pẹ̀lú nínú mọ́tò bó ṣe máa jẹ́ nìyẹn. alright ó ní àwọn fans wọn náà máa rí òun wọn máa yà wọn ní fọ́tò àwọn tó bá dẹ̀ ti yà wọn ní fọ́tò gbọ̀ngàn máa bù wọn ní mọ́tò ẹ wọ àwọn rhyme yẹn ẹ wọ àwọn lyrics yẹn bó ṣe ń já bó ṣe ń pọ́n tó omi òjò alright bó ṣe máa mọ fún tèmi náà nìyẹn Black D òun láti gbádùn yẹn ẹjọ́ tó di tọ́lọ́ ẹ bá wa share video yẹn ẹ bá wa share gbogbo ẹ̀ tẹ́ ti ń share yẹn God bless you as you share this particular video. You may want to subscribe to my YouTube channel at www.youtube.com/ammediang www.youtube.com/ammediang. God bless you. I still remain my humble self. This is me, JCFA Ayọ̀dé Ìsọ̀díkọ̀ Lálẹ́kan lèmi ń jẹ́ ọmọ wọn ní ìpọ̀nì pẹ́ẹ́dà ọkọ̀ gbogbo òlú náà èmi àti mọ́ sọ pé bí Yorùbá tóbi tó ju China lọ lágbàáyé ìlú dáàdì títí tèmi òun lọ̀gá gbogbo wọn títí ìgbà míì láti jọ pàdé ìpàkọ́ ògbọ́sùn tí o inú rere báyìí ó jẹ́ ni ojú sì lóò lọ. God bless.